Abala ìtàn kékeré ni ọpọ́ sí kan lórí ètò Agogo Ayọ̀. Àwọn ìlú ní ilẹ̀ Káàrọ̀-o-jíire pẹ̀lú àwọn tó tẹ̀wọ̀n dó náà ni a fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀. Ilé Ifẹ̀. Ọbàtálá náà ni ẹni tó kọ́ tẹ Ilé Ifẹ̀ dó ní àìmọye ọdún sẹ́yìn kí gbogbo ọmọ Oòduà tó fọ́n káàkiri. Ìlú Ìré. Ọmọ ìyá mẹ́ta ló tẹ ìlú Ìdó tórúkọ wọn sì jẹ́ Lanroye, Arolu àti Oyeku. Ìlú Òṣogbo. Olórí Osho Igbo náà lẹni tá gbọ́ pé ó tẹ ìlú Ìdó tí wọ́n sì sọ orúkọ ìlú náà ní Òṣogbo láti inú orúkọ olórí Osho Igbo. Ìlú Ìwó. Ọmọ ọba Adekola Telu tó jẹ́ ọmọ Ọọ̀ni kẹrìnlélógún, òun náà ni a gbọ́ pé ó tẹ ìlú Ìwó Ìdó. Ìlú Abẹ́òkúta. Ṣódẹkẹ́ náà ni ẹni tá gbọ́ nínú ìtàn wípé ó tẹ ìlú Abẹ́òkúta dó. Ìlú Àkúrẹ́ náà ló jẹ́ pé Ọmọrẹ̀mílẹ́kún ọmọlúàbí náà ni ẹni tó kọ́ tẹ ìlú Ìdó ní àìmọye ọdún sẹ́yìn náà. Ìlú Ṣàngó Ọ̀tà náà ló jẹ́ pé Ọ̀sọ̀lọ̀ tòun ti Àtàlàbí ni ẹni tó tẹ ìlú Ṣàngó Ọ̀tà dó. Ìlú Òmù-àrán. Ọmọọba Olómù Apẹ̀ràn lẹni tó tẹ ìlú Òmù-àrán náà dó. Ìpẹ̀rù. Ìpẹ̀rù náà ló jẹ́ wípé Akẹ̀sán lórúkọ ẹni tó tẹ ìlú Ìdó tó sì jẹ́ ọmọọbabìnrin sí Aláàfin Ọ̀yọ́. Ìlú Ọ̀fà náà ló jẹ́ wípé Ọlálọmí náà ni ẹni tó tẹ̀ dó tó jẹ́ pé Àjẹ̀bú tóun ti Olóde náà ni ó tẹ ìlú Ìjẹ̀bú Òde náà dó. Ìlú Ògbómọ̀ṣọ́ náà la gbọ́ nínú ìtàn wípé Ògúnlọlá Ọlábánjọ Ògúndìran òun ni ẹni tó tẹ ìlú Ògbómọ̀ṣọ́ náà dó. Ìlú Isara-Remo náà ló jẹ́ pé ọmọọba Adéyẹmọ tó jẹ́ ọ̀kan lára àwọn ọmọ Ọọ̀ni lọ́dún náà lọ́hùn, òun náà ni ẹni tó tẹ ìlú Isara-Remo dó. Fún ti abala ìtàn kékeré lórí ètò Agogo Ayọ̀, a ò ní rí jù báyìí lọ. Ètò Agogo Ayọ̀ ṣì ń tẹ̀síwájú. Ẹ ṣé kú ìtẹ́tí sí wa.